Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ̀ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lé ń kọ́? Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni. Ẹ kú ọdún, ẹ kú ìyèdùn ẹ̀mí, á ṣe púpọ̀ ọdún láyé o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin subscribers wa. Ọlọ́run Elédùmarè ọba láàánú, á ṣàánú fún ẹ̀yin náà o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment lórí gbogbo gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè á ṣàánú fún gbogbo yín. Gist tèní bí a ṣe gbọ́, wọ́n ní àwọn elder, wọ́n ní tó ń support àǹtí wa wọ́n ní wọ́n ti padà lẹ́yìn ẹ̀ o. Wọ́n náà ti ń support kábíyèsí àti Queen Naomi. Kí lẹ expect? Ìgbà tó jẹ́ pé owó náà máa kó fáwọn elder tó máa ra gift fún wọn. Àwọn elder yẹn náà wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Ibi tí ìfẹ́ òtítọ́ bá wà kò sẹ́ni tó lè wó ìfẹ́ òtítọ́. Kò sẹ́ni tó lè ba ìfẹ́ òtítọ́ jẹ́. Every time là ń sọ lórí channel yìí wípé ìfẹ́ tí kábíyèsí ní sí Queen Naomi kì í ṣe ìfẹ́ ojú, kì í ṣe ìfẹ́ orí ahọ́n, ṣùgbọ́n ìfẹ́ òtítọ́ ni bàbá wèrè ńlá wọ́n ní sí Queen Naomi. Nítorí ẹ̀ lẹ fi rí àwọn elder yẹn tán fi pẹ̀yìn dà, tán fi ní rárá o. Àwọn ò fẹ́ máa ṣe ojúsàájú mọ́. Àwọn fẹ́ wà lórí òtítọ́. Àwọn fẹ́ wà lórí òdodo. Àtijọ́ ẹ̀ táwọn ti ń support yín kí ni kókó. Léèyàn ṣe ni ilé ayé ẹ̀ ń dà sí. So kí wá ni àwọn fẹ́ máa gbà nínú káwọn máa hurt bàbá wèrè ńlá. Bàbá wèrè ńlá, ọba ni wọ́n ba lórí ohun gbogbo ni. Kò sí nǹkan tí ẹ lè ṣe. So nǹkan tí ò kọ̀ yé mi lọ́dọ̀ àǹtí wa ni pé gbogbo eré tó ń sá látijọ́ ẹ̀ kí ni kókó eré yẹn? Kí ló dé tó kúkú gbà ká mú? Kó jókòó síbi tọkọ ẹ fi ẹ́ sí. Kó fi Queen Naomi sílẹ̀ kó máa wòran. Mo ti ẹ̀ tún gbọ́ gist kan tí àwọn èèyàn kan sọ pé anyway, ìyẹn ò tí ẹ̀ wà important. Ẹ má jẹ́ ń sọ. Kò wà important. Ṣùgbọ́n wọ́n ní àwọn elders wọ́n náà ti support Queen Naomi àti bàbá wèrè ńlá full force. Wọ́n fọwọ́ sí gbogbo ìfẹ́ tí wọ́n ní síra wọn. Nítorí pé Ọlọ́run Elédùmarè gan ti fọwọ́ sí. Nǹkan tó Ọlọ́run bá ti fọwọ́ sí, ṣé èèyàn kọ́kọ́ lè tú ká ni? Kò sí ẹni tó lè tú nǹkan tó Ọlọ́run bá ti fọwọ́ sí ká. So ìgbà tá a gbọ́ gist mo ní láti mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi gbogbo. Mo ní láti jẹ́ kí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A dẹ̀ tún gbọ́ nípa prophecy. Ẹ mọ̀ pé kì í ṣe èní ni wọ́n ti ń sọ prophecy sí fún kábíyèsí àti Queen Naomi. Prophecy tí wọ́n ti ń sọ látijọ́ yìí, wọ́n ti tún sọ again. Wọ́n tún prophecy yẹn sọ pé gbogbo ìyàwó tí kábíyèsí fẹ́ pátá, kò sí èyí tó máa dúró ti kábíyèsí ju Queen Naomi lọ. Wọ́n ní èèyàn kan tún ń bọ̀ tó jẹ́ pé òun àti Queen Naomi náà jọ máa wà nínú ààfin yẹn. Bí a ṣe gbọ́ ni o. In fact, ìgbà tí mo gbọ́ tó sọ ọ̀rọ̀ prophecy yẹn, mo ní àà. Dr. Elizabeth ńkọ́, ṣé bí Dr. Elizabeth ń ṣe dáadáa nínú palace bàbá wèrè ńlá. Ìyàwó ìdùnnú, ìyàwó tó fi kábíyèsí lọ́kàn balẹ̀ ni Dr. Elizabeth. Why tó wá jẹ́ pé wọ́n wá ní pé prophecy yẹn o kò ní lọ. Ẹ mọ̀ pé tí wọ́n bá sọ prophecy, ó lè má ṣẹ ní ìsìn, ó lè jẹ́ in another 5 years ló máa ṣẹ. Bí a ṣe gbọ́ wọ́n ní lẹ́yọ kọ̀ọ̀kan ni àwọn àǹtí wa gbogbo yìí máa kúrò nínú ààfin. Nǹkan tẹ́mi gbọ́ ni o, tó ń sọ o, tó ní prophecy sọ o. Prophecy lágbára. Wọ́n tó wá sọ prophecy yìí fún bàbá wèrè ńlá. Wọ́n ní bàbá wèrè ńlá ti lò wọ́n tipẹ́tipẹ́. Wọn ò dẹ̀ ń ṣe ìlú Nàìjíríà yìí ló ń gbé. Wọ́n wá láti ìlú míì ni. Pé kò sí ìyàwó tó máa bá kábíyèsí tí wọ́n jọ máa pẹ́ nínú ààfin yẹn bí kò ń ṣe Queen Naomi o. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀yin ará ilé. Ṣé ẹ rí nǹkan tí èèyàn bá ń fi ọwọ́ líle mú, ó máa ń rí bákan.
ẹ wo bí ìfẹ́ Queen Naomi àti kábíyèsí ṣe rí. Ẹ rí pé bí wọ́n ṣe ń rojọ́ tó kábíyèsí ò fi Queen Naomi sílẹ̀. Bí wọ́n ṣe ń rojọ́ tó Queen Naomi ò fi kábíyèsí sílẹ̀. Ṣé ẹ̀yin ò ti rí pé Ọlọ́run lọ́wọ́ sí ni? A lot of people máa ní olórí àná ni Queen Naomi. Àwọn àti kábíyèsí ò fẹ́ra mọ́. Ọjọ́ kan ni èèyàn kan sọ fún mi pé kí ló dé tí Queen Naomi àti kábíyèsí ò máa ya fọ́tò pọ̀? Kí ló dé táwọn ò rí wọn pọ̀? Ọjọ́ Ọ̀jájá park yẹn tí kábíyèsí ṣe event fún Tádéníkáwò, ẹ̀yin ò rí pé connection tó wà láàrin Queen Naomi àti Tádéníkáwò àti kábíyèsí ẹ̀rí pé ó lágbára ni. Nǹkan téèyàn bá ń bò ló níyì náà. Ṣé ẹ̀yin ò rí ọwọ́ tí wọ́n ń gbé gbà yẹn ni? Wípé wọ́n fẹ́ ṣe ibi fún ọ̀tá Queen Naomi. Ìtorí ẹ̀ ni ẹ fi rí kí Queen Naomi máa bá kábíyèsí ya fọ́tò kiri náà. Ṣé wọ́n wá máa ríra ni? Connection yẹn ti máa mọ̀ pé the love is still perfect and still strong. So prophecy yìí, prophecy tó lágbára ni. Prophecy tó lágbára ni wọ́n ní kábíyèsí ṣì máa fẹ́yàn kan tó jẹ́ pé àwọn àti Queen Naomi náà jọ máa wà nínú ààfin. Gbogbo wa la ní gbogbo wa la ní Dr. Elizabeth ńkọ́ ńbo ni kábíyèsí fẹ́ fi Dr. Elizabeth sí? Àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. Kì í ṣe Ọlọ́run. Ṣé ẹ mọ̀? Àwa kàn ń sọ ni. Àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. Kí nìdí tí Dr. Elizabeth á fi inú ààfin yẹn sílẹ̀? A lè sọ fún yín. A lè sọ. Ṣùgbọ́n àwọn náà mọ nǹkan tó ń dojúkọ nínú ibẹ̀. Àwọn náà mọ nǹkan tó ń dojúkọ. Kò sí ẹni tó lè sọ nǹkan tó ń dojúkọ. Àwọn náà lè sọ. So wọ́n ní lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní gbogbo wọn. Wọ́n náà máa fi ààfin sílẹ̀. Ìfẹ́ tó wà láàrin Queen Naomi àti kábíyèsí ó ti strong jù. Ó lágbára. Ó lágbára. Torí ẹ̀ mo fi máa ń sọ fún yín pé Queen Naomi ò ráyè àwọn sisi wa gbogbo. Bí wọ́n ṣe ń jà fatafata yẹn, Queen Naomi ò ń sọ̀rọ̀ wọn. Queen Naomi ò ní time fún wọn. Queen Naomi face nǹkan tó gbé lé ayé wá ṣe ni. Kán tọ́jú ọmọ wọn àtọkọ wọn. Kán dẹ̀ múnú àwọn èèyàn dùn. Kán jíyìn rere. Èyí tó yẹ pé wọ́n preach láti gba ọkàn ọmọ ènìyàn là. Ẹ̀yin èèyàn lé. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú fún wa o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi àti bàbá wẹ̀rẹ̀ ńlá. Ìfẹ́ tó wà láàrin wọn, ayé àtẹ̀ṣẹ̀ wọn ò ní bàjẹ́, wọn ò ní túká. Ọlọ́run á jẹ́ kí Tádéníkáwò kó ní ọ̀wọ̀ rere lẹ́yìn. Wọ́n á bí ìbẹta fún bàbá wẹ̀rẹ̀ ńlá. Torí ìbẹta làwa ń retí báyìí. Ẹ̀yin èèyàn lé kò jẹ́ bó ṣe jẹ́. Mo fẹ́ play ohùn madam kan fún yín. Màmá wa náà ni wọ́n. Wọ́n ní ìdìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Orúkọ wọn ni Ìbérè Sarah. Màá rọra fi àwòrán wọn sí orí post yìí. Kí ni wọ́n ń béèrè fún? Ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún. Nítorí wípé wọ́n ní ìlera ara. Wọ́n dẹ̀ fẹ́ kí ẹ̀yin èèyàn ilé, ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ ran àwọn lọ́wọ́. Nítorí wọ́n ti dàgbà, wọ́n ti retire. 63 years ni wọ́n. Ṣùgbọ́n nítorí àìlera tó ní, wọn ò lè ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí èmi àti wọn jọ sọ, conversation wa. Tí ẹni tí mo gbé wálé ní o ní Madam Ìbérè Sarah. Àwọn náà wà lórí aago pẹ̀lú mi níbí nítorí pé mo ní láti pè wọ́n láti jẹ́ kí ẹ̀yin èèyàn mọ àwọn nǹkan tí wọ́n dojú kọ. Màmá wa Madam Ìbérè Sarah, ẹ kí àwọn èèyàn lé.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Àwọn lè gbọ́ tí wọ́n ń kí yín. Wọ́n yí nǹkan tí wọ́n dojú kọ wọ́n ní orúnkún àwọn pé ó ń yọ àwọn lẹ́nu. So mo fẹ́ kí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá fún ẹ̀yin aráalé. Ó yá màmá ẹ sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ so that àwọn èèyàn ilé wọn á lè gbọ́. Okay ma, ẹ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni wípé ìgbà tí mò ń ṣiṣẹ́ ni mo l'accident láti ibi tí mo ti l'accident láti ọdún that's 17 years ago or more. Àti mo l'accident yẹn ló affected ẹ̀mí méjèèjì. So bí mo ṣe ń tọ́jú ẹ̀ lọ́sítítù díẹ̀ dókítà wa sọ fún mi pé ẹsẹ̀ mi ti arthritis ti mú ẹsẹ̀ mi. Láti ìgbà yẹn mo wá lọ sọ́sítítù pẹ̀lú NHIS nítorí civil servant ní nígbà yẹn. So mo wá attend Lagoon Hospital lápapá. Wọ́n dẹ̀ máa ń tọ́jú ẹsẹ̀ yẹn gan-an. So mo máa ń lọ, wọ́n ṣe x-ray ẹsẹ̀ yẹn fún mi, wọ́n ṣe àwọn test. Ìgbà tó yá wọ́n ní kí n san owó yẹn dẹ̀rẹ́ nígbà yẹn ó ti pẹ́ gan-an o. Ṣé mo lè rántí ọdún náà? Wọ́n sọ pé 2.8 million ní máa san láti ṣe surgery ẹsẹ̀ yẹn torí Lagoon Hospital máa ń ṣe ẹsẹ̀ yẹn. Wọ́n ní 2.8. Wọ́n sọ fún mi pé òkè kan máa yọ ní sálárì mi, èló ni wọ́n sọ fún wa ńgbà yẹn. Wọ́n wá sọ fún mi pé wọn kì í gba san díẹ̀díẹ̀ pé nǹkan ṣúná máa ń gbowó wọn ní Lagoon Hospital. Láti ìgbà yẹn mo ṣáà ń lo oògùn anáwó oògùn fún arthritis. Wọ́n máa sọ fún ẹ pé arthritis ò ní cure except you do the surgery and that surgery will last for almost 20 years plus. So mo wá ní òkè mo wá wo ojú Ọlọ́run pé tọ́lọ́run bá dé mo wá ìgbà míì gan mo máa béèrè lọ́wọ́ àwọn èèyàn tó lè ràn mí lọ́wọ́. Wọ́n ní kò sówó wọn lè ṣe bí mo ṣe wà títí. Dókítà yẹn wọ́n máa ń pè wá láti dókítà tó ń tèkì ẹ̀ wá ní Dr. Bone Hospital. Bone doctor wa ní Lagoon Hospital gbà yẹn wọ́n máa ń pè ní Dr. Abutu wọ́n máa ń fly ẹ̀ wá láti UK. So dókítà yẹn wá sọ fún mi pé tí n bá lè rówó pé kò sí nǹkan kan tó ń ṣe mí lára pé I'm fine ẹsẹ̀ yẹn nìkan láti ṣe surgery. Wọ́n ní mi ò lówó ìgbà tí wọ́n ní wọ́n lè máa gbà nínú sálárì mi díẹ̀díẹ̀. Ó wá ní òkè sọ pé kí n máa wo bí mo ṣe ń dàgbà sí pé màá máa bẹ̀rẹ̀ sí ń tẹ̀pá rìn. Lóòótọ́ bẹ́ẹ̀ ẹsẹ̀ mi á máa wọ́ á máa bend. Lóòótọ́ bí mo ṣe rí lénìí nìyẹn ẹsẹ̀ yẹn ti bend. Ìgbà mi máa massage wọ́n máa bandage ẹsẹ̀ yẹn wọ́n máa ṣe síbẹ̀síbẹ̀. Ẹni darúgbó díẹ̀díẹ̀ ẹsẹ̀ yẹn kò ṣe é rìn mọ́ mi lè rìn fúnra mi. Bẹ́ẹ̀ ni mo ti ṣe mo ti lògùn tí òyìnbó ti ìbílẹ̀ kò sí èyí tí mi lò. So for now kódà bí títí àti lọ síbi iṣẹ́ gan-an mo ṣáà retire 2015 níbi iṣẹ́ mi. Wọ́n sanwó mo fowó yẹn ṣe nǹkan díẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ kò tó láti parí ẹ̀. Bẹ́ẹ̀ ní ìsìn àwọn pension managers ní African Alliance èsì wọn ò san owó fún mi àti rògùn gan tí mo máa ń lò torí pains tó dáa for some hours ó máa fi ẹlẹ̀ di pain relief o lè díẹ̀ ṣe nǹkan then after some time I tún come back so láàárọ̀ àtàlẹ́ máa ń lo àwọn oògùn pains yẹn but for now àti rògùn gan Ọlọ́run ni àti jẹun Ọlọ́run ni so àwọn pípọ̀ yẹn ò sanwó kódà àwọn ènìyàn náà tó jẹmí lówó kan tó ń pè ní Cashcraft PLC a máa ń ṣe owó tó máa fílẹ̀ títí 5 years and so on. Owó yẹn pọ̀ owó ti lé gan ni wọ́n ní problem pẹ̀lú ìjọba. Lóòótọ́ ìgbà tá a gọ́gù a rí i pé wọ́n ní problem pẹ̀lú ìjọba ìlú àbálí company yẹn wà Cashcraft PLC la máa ń pè é. So for now I don't know what to do. Nítorí for now owó tó máa fi ṣe surgery ẹsẹ̀ mi ní ìsìn is millions of naira
tí mi ti ẹ̀ lè kí n ṣe nǹkan tí màá máa sọ except ọlọ́run tàbí intervention of God pé kó ṣe surgery yẹn fún mi kálàfíà dé bá mi so nǹkan tí mo go through nìyẹn kódà àìsàn lẹ́yìn àìsàn lọ́la bí mo ṣe ń dàgbà sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nìyẹn ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe ṣe. ẹ̀yin aráalé ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu ìyá wa Ìbéèrè Sarah ẹ̀yin náà gbọ́ wọn ní 63 years. nǹkan tí wọ́n fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ṣe fún wọn òun ni ká ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ surgery tí wọ́n fẹ́ ṣe yìí. ẹ̀yin náà kúkú gbọ́ lẹ́nu wọn iye tí wọ́n pe surgery yẹn wọ́n ní millions of naira ni. níbo ni arúgbó yìí ti fẹ́ rí millions of naira? ẹ̀yin bàbá wa nílé ẹ̀yin ìyá wa nílé a mọ̀ pé ẹ ní owó ìlọ́wọ́ ẹ̀yin ìjọ. ẹ jọ̀ọ́ ẹ ran ìyá wa Ìbéèrè Sarah lọ́wọ́ láti ṣe surgery tí wọ́n fẹ́ ṣe yìí. Ọlọ́run Elédùmarè á ran gbogbo wa náà lọ́wọ́ nítorí ẹni tó bá ṣe àánú á rí àánú gbà. ìyá wa ti pé 63 years wọn ò dẹ̀ ṣiṣẹ́ mọ́ kò síbi tán ti fẹ́ rówó. wọ́n ní àwọn èèyàn gan ló máa ń fún àwọn lówó táwọn máa ń lò fún oògùn. wọ́n nítorí pé ara máa ń ni àwọn máa ń ní pain gan nínú orúnkún àti nínú gbogbo ara àwọn máa ń ní pain. àwọn ò kí ń lè sùn lóru àwọn ń jẹ̀rora. ẹ ṣàánú fún wọn. màá ní kán pe phone number wọn fún yín àti account number wọn fún yín fúnra wọn. ìyá wa Ìbéèrè Sarah ẹ pe phone number yín fún gbogbo ọmọ Nàìjíríà àti account number yín ẹ pè fún wọn. ẹni tó bá ní ìrànlọ́wọ́ tán fẹ́ ṣe fún yín wọ́n á pè yín wọ́n á bá yín sọ̀rọ̀. ẹ jẹ́ kí wọ́n pe phone number wọn fún yín. kì í ṣe mà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 37 20 4228. màá tún tó pè ní nǹkan sí 080 37 20 4228. ẹ ṣe mà. èmi náà máa tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí sí orí program fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. then ẹ sọ account number yín fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Okay, account number mi ti UBA ní 20 88 300 768 20 88 300 768. màá gbé account number yẹn màá gbé sórí gist yìí. gbogbo ẹ̀yin aráalé a dúpẹ́ lọ́wọ́ yín o. ní orí Mashola Gist TV yìí ìdùnnú wa ò ní ká máa ran gbogbo àwọn èèyàn lọ́wọ́. ká máa múnú àwọn èèyàn dùn especially àwọn mẹ̀kúnnù àwọn tẹ́bi ń pa. price giveaway wa a ti san gbogbo owó lánàá pátápátá sí account number gbogbo àwọn èèyàn tí wọ́n send account number sí wa. anybody tó bá lóun ò rówó ó jẹ́ pé kò send account number ẹ̀ nítorí owó tá a san lánàá gbogbo àwọn tó send account number sí wa pátá a ní receipt tá a fi sanwó fún wọn sí bank oníkálukú. lágbára Ọlọ́run lẹ́yìn oṣù mẹ́ta tó máa ṣe mí a kàn fẹ́ máa múnú àwọn èèyàn dùn ni ní orí Mashola Gist TV yìí. ẹ̀yin èèyàn lé mo dúpẹ́ fún ẹ̀yin subscribers o ẹ̀yin ó subscribers a dúpẹ́ lọ́wọ́ yín. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ Mashola Gist TV a dúpẹ́ bí onípa yín o. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín gbogbo yín sókè ẹni tọrọ jẹ ẹni tọrọ mu o ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. orúkọ mi ò yí padà Mashola ni orúkọ mi Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. à ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa a dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. tẹ́ ẹ bá ti subscribe ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist ẹ máa rí òkè ní ọlá yín á máa lọ. ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o ó ṣe pàtàkì. ẹ bẹ̀rẹ̀ sí comment o ẹ mẹ́pà máa ṣe prize giveaway míì ní
July 15 ni date tá a máa ṣe. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Ẹ má gbàgbé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ pé Madam Ìbéèrè Sarah o. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá ní fún wọn láti ṣe, ẹ ṣe fún wọn. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin èèyàn lé inú ìrànlọ́wọ́ lèèyàn ti máa ń gba ire Ọlọ́run o. Inú ìrànlọ́wọ́ lèèyàn ti máa ń rí ìbùkún Ọlọ́run o. Ẹ̀yin èèyàn lè máa post phone number wọn sí orí gist yìí láàárọ̀ yìí àti account number wọn. God bless you all. Mashola Gist TV, love you all. To Mashola Gist TV. Lórí ìkànnì yìí à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa nílẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share, like and subscribe. God bless you.